Or the colas in the so I do for long. You see, Oba, everybody know we is the overall, is the Oba of Lagos. You see, because I'm shape. Under Oba, no one Bubulu you are. So, I want to have a shape, my love, which is so tell it. Zira colors or the Oba, I can call Wasi, I be a demo, my version. So, Oba Duru, but Bubulu under Oba Lowa. Oloro igbesodi ologun igbesodi olorogun agbon atatebo awon family to ni adimu ni but ni awe adimu ni biti gbogbo e wa akeseku is the head nibe idile meji lo nje olorogun igbesodi ati olorogun agbon idile meji to nje niyan jori yen in Cornwall living here. And Gosin Jackishiku, who yato gone. Who yato gone from my neighbor for my day, Lati become. Ako ni ah, motomobi, mauvais jet. Koda bi, noma, idile oye. Ti, ama ope ah, boyo lo ya, nanti gbese o. Bogwa ata tansi bi, afe jet. Oye, oye akishiku oribe. Mon man sun ni tawon to wa lori eni ba se nsun ero lele na won ma bo sori eni iraki lo fi nje oye akishiku en to de lojo oye akishiku on lati je omo le mejeje ti mo so igbesodi ati olorogun agun o le jo omo le na mi pe on lati je o lati de awon ipo kan awon ibe kan to lati tun de to lati tun de to lati tun de ni le so yen lori camera ko to le so pe ah okay en to sun yen to sun yo eni bayi lo tele eni bayi lo tele ko to le je o ba je ni tin lele lo ma je ko si ninu awe adimu nbe yen mi sale ko nbe yen lalagbeji ilele lo ma joko si oba of Lagos ni kon lo ni joko ninu awe adimu o si nko ojo yin won ni sifi la a fi tomo ba se binu be bi yen bi awon to ni be bo se sese dale si be niyan lataye daye to ti wa Anushoko has been in existence Adamu Orisha well over 300 and something years leko nigba ye oba Ado lakoko Osun Adimu atogun olomoku to ti wa so adupe for long etakota boni Adimu ni gbogbo awon eyan ma ri ogun ron dede jade abu Adimu ko mo akọ so jori ogun ran ko si gba ti ogun jade ko ko je pe eru e po wahala e po so je ka fi yen lebe the Awe Adimu is the official resident but you know it's a small place ninu ito wa that's the office that's the pelke ibi ti e ohun leleyi so ko lohun tun gba ju be lo fun wa ko si nkan ti o le sele Awe Adimu is the head and that's the only Awe to wa si Awe kankan eni bo awon elomi le ma so pe Awe kini kan Awe kini kan but Awe Adimu nikan la Awe to wa ibe ni gbogbo nkan ti sele baba nipa pe o fe seyo leko that's the only place ti gbogbo nkan ti ma sele pata teyo ma fi se titi dijo to ma fi se ta ma fi pari e inu Awe Adimu so bi yan se pa se duro ni no other places to le ti se anything ju Awe yen lo then abegede abegede ni igbesodi it anita do alabegede abegede ni gagbesodi wa itado lolorogun agbon atatebo wa so to soko ba jade to se gugun nkan to ma se awasabagede awakun asadura fun awon ebi e to wa nbe ko to ma lo sagodo agodo la manta si enowa yen ni dugun
by electro dibo by asomo leno no oni orison so o sha wa godo a sadura a ju gba ya wa godo a jade ti ma lo sodo kabisi abedo ba a sadura a se ba kuro nbe o dere ni oru ni mo ku bi to ma te ku si gbo nkan ta ma lo se gbo right o ma se loru awon to ma lo se won a lo ni la se ma pe ni imu bi to te ku si oku en to ba nse eyo fun bi to te si ni mo so loru gbo right a lo to fe lo se ma se nbe so to ba ti wa di ni igba ta won eyo jade gbo eyo na tun lo si be won lo kan won lo se adura oriki wa somo adamu orisha oriki e bin akishiku as the supreme head of this adamu orisha play as adamu orisha cult so oriki yen na to fin pe akin to fin pe na ni pe pe akishiku na ni and akishiku ala wuro ejo omo baba nla mi na omo yan kan to yin bi eni yen de o ja ton gba gogo oju omo bo wa re awawari wo re akonfe bi ko soju eh well the experience for 9 years has been a fantastic one to put for now because my predecessor baba o sere bi bi o try to sapa ko to lo in 2011 kemi to wa bossy mo je ni 2011 July 10 the first year was November 24 I believe or 26 2011 very like 4 months mo ti wa lori oye awon eyan de wo young guy you have this very shit about this plan so nipa e so mo mo bo se lo and with the help of my family awon ebi mi ni tado ebi mi labegede ilé lórógun àgbọn ìgbésòjì ìta àdó àtẹ̀bọ̀ gbogbo wọn rally round me and the year was very successful so after that àjókò okay okay what are new things started bringing to this sínú gbogbo ẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn wa bó ṣe ń fojú wo ẹ̀yọ̀ tẹ́lẹ̀ pé àwọn máa ń já àwọn máa ń ṣe tí yàn ò ní ṣẹlẹ̀ 2011 very peaceful 2017 very peaceful ajoko pelu government we had a discussion awon yan wa tbs landlord we want them to free everything and to ba fe wa ma wole freely so government is Lagos state government won se ticket won fa awon eyan we wa ran se wa fun any pass okay wa kishiku you can bring in 100 people okay this is for you I give it out to my people egba ewa atun fun won ni ticket to le fi gbonje drinks and everything so people are happy to come like okay this new guy we are happy young guy this so much you bring a lot of new innovation into all this thing amo pe nkan to heavy ni but little things to make people happy to make people come from all over the world pe this festival they used to have in Lagos afẹ mo ki lo n ṣẹlẹ people will travel people will come stay in a hotel government no atun make owo to their pockets so it's like tourism lati jẹ ki awọn aye mọ nkan ta n ṣe but eyo kin ṣe something you do every year like egungun egunu gẹlẹdẹ that they have their certain period to n ṣe wọn eyo is not like that to n ṣe nkan to n ṣe lojoojumọ okay so the last one we had was 2017 ati se mi de ni nsin gba mi le take 5 years 6 years ko to sele because the preparation is not something they are calling sari se in 3-4 days oh huge you have to plan you have to because almost 40,000 people won ma cover oju and they gonna be on the streets of Lagos Island you know you have to put a lot of things and measures to make sure everything is okay so it's been a wonderful experience and I'm enjoying it I love it my wife was like no way because even my mom may her soul rest in peace my mom was furious she was like
mi fe o o ye awon agbalagba o ye awon arugbo ah omo mi this I don't want this oh ah omo eru yen ma po this you know. Then my dad was like, "Nkokon onishe, nothing will happen." So I was like, initial stage, no. When my dad was like, "You know what? Iwolumashikini, whatever. I'm like, "Okay, no problem. Let's go get it." Because I was, omo akini mi, ti okin shoju. And this thing, I know it belongs to my family and it's something that I'm entitled to. Even by the hierarchy, I'm entitled to it. So, I take it willingly and everything. Everything is a story to them. Oh Lord, she was so scared. My wife was so scared. She was like, "How you care? This, that, I don't want this, that." And I'm like, "Don't worry." My dad was like, "Don't worry, it's anything." Then after that, she has no option now because if I fail, I'm going to have me fail. And she knows this is, I'm from a royal family, so in Konlewani. So at the end of the day, she's on my side. I 100% choose Chief Akinshiku. Well, you know, everybody wants to be an authority. Like former governor of Oyo State, I'm a constituted authority. May he rest in peace. But you know, this is destiny. This is what has been destined to be. Olorun lo yan olori. Olorun lo yan oloye. Olorun lo yan oba. Bi owe awon baba wa. Wọ́n ní orí tó bá máa dáde, ọrùn tó bá máa sèjì gbàlẹ̀kẹ̀, inú agogo dẹ ló ti ń wá. Ọlọ́run ló yan èèyàn. Tọ́lọ́run bá dẹ̀ ti yànyàn síbẹ̀ kí gbogbo ẹbí wọn gbárùkù ti ni. Kóhun náà kò kẹ́bí mọ́ra, ó dẹ̀ wò pé Ọlọ́run ló sọ pé kiní máa rí bẹ́ẹ̀ fún mi o. So ń gbà tọ́lọ́run ti dẹ́sìnà pé ìwọ ọmọ kékeré yìí ó máa padà wá jẹ kiní. There is one picture, this was 1991, I believe, or 1991 or 92, about 28 years ago. A ṣe ẹyọ kan, ẹyọ ọsán, ní TBA, ní Onikan Stadium. The late Akinshiku, wọ́n ṣàdúrà. The chairman of Ẹ̀yà Adémúdẹ was Chief Olúdáre Holloway, Ogun wọn wà nbẹ. I was behind them. Tèmi kọ̀ dúró, tí mò ń ṣàdúró báyìí, tí mò ń nọrùn, tí mò ń gbọ́ nǹkan tí àwọn bàbá yẹn ń sọ. Who knows? But only God knows. Ipe bí ṣe ń wo ọjọ́ yẹn as a young man, èmi ni máa padà wá jẹ lẹ́yìn bàbá yẹn. So gbogbo nǹkan lé ayé yìí ọwọ́ Ọlọ́run ló wà. Èyí ń fa gidi ṣe o, kò sá gidi tó lè ṣe pé kiní mi nígbà fẹ́ ṣe ni kò sí. Ọlọ́run ló ni olórí. So gbàtọ́ náà má lẹ̀ ti yàn ẹ́ síbẹ̀ kí wọn náà káwọn ẹbí máa kọ́ máa ṣe ẹ̀jẹ̀ máa gbádùn lọ ni. Ẹyọ mẹ́ta la ní wọ́n ṣe fún èèyàn. Bí fámìlì bá ṣe lágbára sí ló ṣe máa ṣe. A ní ẹ̀yọ ooru tó jẹ́ pé ẹ̀yọ márùn-ún ẹ̀yọ òòṣà márùn-ún ló máa jáde lóru. Bí fámìlì yẹn bá rò pé àwọn ò lówó àwọn dẹ̀ fẹ́ ṣe wàhálà but àwọn fẹ́ kọ́ fi kíní kọ́ fi ṣe iyi ẹyẹ fún òkú àwọn tó kú. Ẹyọ òru wà, ẹyọ ọ̀sán wà tó jẹ́ pé ẹyọ ọ̀sán ẹyọ òòṣà márùn-ún náà ló máa jáde. Then ẹyọ gbogbogbò ni gbogbo èyí tí gbogbo ìlọ́rọ̀ pipo mọ̀ tá máa ṣe látàárọ̀ títí di aago mẹ́fà rọ̀lẹ́. Ṣé ẹyọ mẹ́ta tó wà nù tá máa ń ṣe. Mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan. Kínní I was born into this tradition. Láti kékeré mi pẹ̀pẹ̀. Ẹ má gbàgbé bàbá tó bí bàbá mi Chief Ebenezer Olayinka Adosun òun la Akinshiku Jẹta 1978 to 1986 ló fi wà la Akinshiku. Kó tó di pé my predecessor wá jẹ ní 1987 títí di 2011 kí ni tó tún wá jẹ. So bàbá mi ti kó wa láti kékeré láti fojú sí láti mọ gbogbo kiní lọ bẹ́ẹ̀ láti ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe
ki to lo si lo yinbo to nkan ti mo ti mo ni pe kini yo kini wa mo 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 se everything ki to lo si lo yin so mo wa le lati lo yinbo pada wa si Nigeria si Eko ko sajoji mi so nkan ti mo ti wa nu e ni so nigba tin tun pada aja kisiku yi so it's like it's something that I everything nipa then I just keep moving keep going o kon flow lo ni pelu agbajo pa awon ebi mi ibi teyan gbe fodun to po accent yen o ma wa lemi it's been for she go she mo mo adura she ni ti wa ni le yoruba so life oyinbo si ma dura se da da repete pa se pe n bo mi ti ba sa dura awon e wa o ga o ga awon mo be bayi ni so mojuba koda mojuba se da mojuba baba mojuba mojuba gugu awon to kokko fi oko sale lori Eko yi mojuba obirin to kokko fi igbale to fi igbale lori Eko yi mi oloye akisiku adebola olalekan gbade sori alabi omo losun odun kesan lori alefa baba nla mi kalawuro ti ilu Eko yi mo dupe fọlọrun mo dupe fọlọrun mo dupe fun awon alasepo ton ti mi lẹyin ton je ko se ise fun mi ton je pe ti bayi o n dun ti ba pe eyan kan igba eyan n je mi o n awon ebi mo wa fi emi mo fi dupe sile fun mari emi mi to se odun mesan yi a se nigba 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 won ni igba odun odun kan ni awon eyan bere pe igba odun odun kan ni ki lo n je be mo sadura pe igba odun 200 nigba ko je odun kan fun e nipe to ba je pe meji meta 400 years ni e to ba je merin 800 years adura pe keyan pe laye ohun niyan pe mo igba odun odun kan ni emi e a se pupo pupo opolopo odun laye won ni kuku ndoko agori kuku kuku o di pa fun apo ati ma gumo gale gale nibo ni osa irun mole nibo lo wa ngba so ni bi ni ori wa to gbo wa de bi ori ko ni pada leyin wa ori wa to gbo wa de bi ayo ko ni pada leyin wa tori pe kini gbogbo e na eledumare lo lope lodo emi ti mo soju mesun olohun eledumare lo be ni gẹ́gẹ́ mi kò ṣe púpọ̀ ìgbàlẹ̀ tọmọtọmọ ọdún tí mo ṣe yìí má fi dágbére fáyé kì má fọmọ mi di kì má fọyà di gbogbo àwọn olólùfẹ́ mi lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà kì má fi di ẹyẹ ọ̀rọ̀ kó má kì nínú ìlú yìí ẹyẹ burúkú kó má kì nínú ìlú yìí èyí tó bá jọ wá sọ pé kàṣà pòmò ní ké èyàn á bọ́ sójú ọfà ọfà àbá kò ní lágbára ìgbìmọ̀ rẹ̀ gbogbo ẹnikẹ́ni tó bá sá sí pọ̀pọ̀ tó sá sí bàbá tó ní tiwa lòun fẹ́ múrò láburú wọn lọ́gbọ́ tí ọ̀bẹ̀bẹ̀ bá gbé ara ẹ̀ ló fi ń nà tẹ́sí bá le kó ara ẹ̀ báyìí ló fi ń nà wọn á fi ṣera wọn ní lágbára ìgbìmọ̀ rẹ̀ á dá fún ọba wa á dá fún wọn ìjọ abíjọ àyà báyọ̀ torí akún rẹ̀ ìlú Èkó yìí agbèjọ owó agbèjọ ọmọ agbèjọ àlàáfíà ìlú Èkó hàn níwó tiwa sí Èkó bẹ́ẹ̀ hàn níwó tiwa sí Èkó àwa àrí tiwa ṣe àrí tiwa jẹ lágbára ọlọ́run tá bá jẹ́ a tó wa lọ́wọ́ tó bá tó wa lọ́wọ́ a tó wa lẹ́nu tó bá tó wa lẹ́nu a dúró nìkan wa báyìí àwa ní jàjẹ pọ̀ bí àgbọn lágbára ìdúrà rẹ̀ èyí tí mo wí lè ní yìí July 10, 2020 ọjọ́ ọdún kẹsàn-án lórí àlefa akisiku ti ìlú Èkó yìí èyí tí mo wí àríwí àṣẹ bẹ́ẹ̀ àrò àárọ̀ mọ ìlébùmọ̀ àdàbà fàṣẹ sí àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀ amọ́ tìmọ̀tìmọ̀ amọ́ṣọ amọ́lẹ̀ amọ́lẹ̀ mọ́lẹ̀ pa ó ṣe wà nínú.